Bó tilẹ̀ jẹ́ wípé bàbá náà ó ti kéde wípé kí àwọn alátìlẹ́yìn àtàwọn olólùfẹ́ òun kan dákẹ́ àti ọwọ́ mímáa polongo ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2027 fóun, ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò yìí lórúkọ ọkùnrin náà ló sì ń fojoojúmọ́ rinlẹ̀ sí i tí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá àwọn tó jẹ́ olólùfẹ́ àti alátìlẹ́yìn ẹ̀ tó sì ń sọ fún un pé kó jáde fún ipò gómìnà lọ́dún 2027. Ǹjẹ́ ta là ń sọ ta là ń wí nípa ẹ̀? Òun ni gbajúmọ̀ ọkùnrin olówó tó ń fowó ṣàánú, èèyàn táwọn olóyìnbó ń pè ní philanthropist ti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni èèyàn ọ̀gbẹ́ni Dọ̀tun Sànúsí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ìlàjì tó ní iléeṣẹ́ ìgbafẹ́ Ìlàjì resort tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí wípé bọ́n bá ń sọ̀rọ̀ ọ̀kan lára àwọn olówó ilẹ̀ Ìbàdàn tó ń fowó ṣàánú dáadáa tó sì tún súnmọ́ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, òkè téńté lórúkọ olóyè Jubril Dọ̀tun Sànúsí tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olóyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó sì jẹ́ wípé látìgbà tí ọkùnrin náà tí ó ti súnmọ́ Mákindé, kódà tó jẹ́ kó di mọ̀ pé òun náwó òun sì ṣàtìlẹ́yìn fún Mákindé láti jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà oṣù kẹta ọdún 2023 tó kọjá, tó ń tún ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Níṣe ni àwọn èèyàn ni wọ́n máa ti ń gbé kiri pé Sànúsì gan-an ni Mákindé fẹ́ kó gba ipò lọ́wọ́ ẹ̀ lọ́dún 2027, tó sì jẹ́ pé bójúmọ́ kan ṣe mọ́ oríṣiríṣi àwọn èèyàn, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn ẹlẹ́sìnjẹsìn ni wọ́n ń lọ sí ọ̀dọ̀ Jubril Dọ̀tun Sànúsí láti jẹ́ kó di mọ̀ pé òun gan làwọn fẹ́ láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 àti pé àwọn ti fòǹtẹ̀lú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé Jubril Dọ̀tun Sànúsí ń sọ pé káwọn ọmọlẹ́yìn òun àtàwọn olólùfẹ́ òun kó má ṣe máa polongo ìdìbò ọdún 2027 fún òun mọ́, ṣùgbọ́n a lè fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé lóòótọ́ iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ o láti jẹ́ kí Jubril Dọ̀tun Sànúsí kó gba ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ la gbọ́ páwọn ìpàdé kan lọ, ṣùgbọ́n tí kò tí ì sẹ́ni tí yóò mọ tó mọ ibi tí yóò padà yọrí sí. Ìyẹn bóyá Mákindé yóò ṣàtìlẹ́yìn fún Jubril Dọ̀tun Sànúsí tàbí kò ní ṣàtìlẹ́yìn fún, nítorí pọ́kùnrin náà kò sí nínú ẹgbẹ́ òṣèlú kankan lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.